Àjàní mo dé o, mo gbé wìrìwìrì ọ̀hún dé o, kékù lé gbọ́ kó lọ́rọ̀ fún tó oko. Orúkọ mi là Àjàní, Àjàní lórúkọ mi o. Ọmọlájídé òkú àṣeyẹ ọdún rẹ̀ lóde o, èjì rẹ̀ o. Ọmọlájídé òkú àṣeyẹ ọdún rẹ̀ lóde o, èjì rẹ̀ o. Èjì rẹ̀ ara sókun kú ọdún o. Túndé Ọmọlájídé ti sọjọ́ ọ̀bí lóní máa dákọ̀ ọjọ́kọjọ́ ṣe bọ́dún rẹ̀ lóde. Ọlọ́jọ́ bíi o lóní ti sọjọ́ ọ̀bí tirẹ̀, aya mi ló pè mí lórí aago. Ó ní kí wá bóun kọ̀kọ̀ òun èèyàn rẹ̀, mo rẹ́ni kejì lóní bóun kọ̀kọ̀ òun ti sọjọ́ ọ̀bí lóní o. Èjì rẹ̀ o ọbẹ̀ kìsì pẹ́kẹ́ṣẹ́, ó bẹ́ sílé alákìsà sọ́dọ̀ nígbà aṣọ. Lóní ti sọjọ́ ọ̀bí tirẹ̀, ọ̀rọ̀ gbogbo tó dùn mọ́ ẹ nínú Elédùmarè oníjó pa ẹlẹ́kùn lọ́lá Elédùmarè o. Ọlọ́jọ́ bíi máa dákọ̀ ọjọ́kọjọ́ ṣe bọ́dún rẹ̀ lóde, ṣe bọ́dún orógbó, orógbó àgbo, ọdún òbí, òbí àbíkú dànù o. Kó bá wọn gbó kàkà, kó bá wọn tẹ̀lé yípẹ́ lọ́lá Elédùmarè o. Ọlọ́jọ́ bíi ti sọjọ́ ọ̀bí tè ní gangan, orí rẹ̀ ò ní burú, orí ti ń jẹ epo, orí ti ń jata, orí ti ń jẹ kòkó bàbá gbégbọ́ o. Ọlọ́jọ́ bí o òjòjò ní powó kó má má nọjà kókó kó larọ́ tálẹ̀. Ó yá jájọ rere àwọn bàbá tó bí ọlọ́mọ, ilé ọmọ wọn lẹ́kìtì kéde. Ọlọ́jọ́ bí jẹ́ fún ẹ lórí àjídùn kan nílé àwọn bàbá tí rẹ gangan. Mo dé aṣọ fẹ́, mo dé aṣọ fẹ́, ẹnì kan ṣe lóore ni ó mọ̀. Olúbíyá ní ẹnì kan ṣe lóore ni ó mọ̀. Mo dé aṣọ fẹ́ òwe, mo dé aṣọ fẹ́, mo dé aṣọ fẹ́, ẹnì kan ṣe lóore ni ó mọ̀. Olúbíyá ní ẹnì kan ṣe lóore ni ó mọ̀. Mo dé aṣọ fẹ́ òwe. Ilé ọmọ wọn lẹ́kìtì kété, ọmọ lókè méjì takọtabo lórí ara wọn nílé àwọn bàbá tirẹ̀. Ṣé bẹ́ẹ̀ lọmọ lókè mẹ́rìndínlógún, ẹ̀yin lọmọ wá ọmọ ẹkùn wo, ẹ̀yin lọmọ ẹkùn tí ń fi torí torí o, ọmọ ẹkùn tí ń fi tìrùtìrù, ẹ̀yin lọmọ nílé àwọn bàbá tirẹ̀ gangan, ẹ̀yin lọmọ ṣọyẹ́ ṣòro ní máa korí kiri àwọn bàbá tẹ̀yìn nílé àwọn bàbá tẹ̀yìn, ẹ̀yin lọmọ sàpátá dowó, ẹ̀yin lọmọ sàpátá dọ̀rọ̀ o, ẹ̀yin lọmọ sòkúta dọ̀la ní máa korí kiri àwọn bàbá tẹ̀yìn gangan. Ṣé bẹ́ẹ̀ lọmọ lọ́yẹ́ lóyìí o, ọmọ abẹ́wé ṣùgbọ́n gbọ̀ngbàgbọ̀n nílé àwọn bàbá tẹ̀yìn gangan. Kò sí bí ṣe kìyọ́ tí nílé gbọ̀ngàn Èkìtì nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ilé o ọmọ wọn ní gangan obìnrin, ọmọ awakọ̀ mẹ́rin níbi wọ́n gbé kó rú ọbẹ̀ jẹgbẹ̀rún òkè nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣé bẹ́ẹ̀ lọmọ àtàpátá àwọn jẹ́, ọmọ àtàpátá àwọn jẹ́, ọmọ àtàpátá lówó, sàpátá àdọ̀rọ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣé bí lẹ́yìn o ẹ̀yin lọmọ lókùúta ọ̀nà lérò ní máa porí kiri àwọn bàbá tirẹ̀. Ọmọlájídé o Túndé òkú ọdún wo, mi rẹ́ni kejì àyà rẹ̀ lónìí kí ọ. Ó sọdún èyí náà ọdọọdún lòun máa bẹ ìran ọ̀bẹ níbẹ̀ ṣu, ìran àtẹlẹsẹ̀ níbẹ̀ náà o, ọdọọdún lòun máa bẹ ìran ọ̀bẹ níbẹ̀ ṣu. Ọlọ́jọ́ bí máa dákọ̀ ọ̀jọ̀gbọ̀